Baba wa prince nigba tan je kola wole won pada kola won wa ta tan fo ba kola mi ba awon ni o ba je je no le loju ma lo kola were wole kola wole tin na wo gidi ni won success ni baba wa prince wa success yoro da do awon gba en ti mo baba wa gba won lo wa do afa to body ni baba wa patron afa wa eyan yi ola show àwọn àmọ́ta àkọ́kọ́ wọn yẹn o wọn lọmọ kanta náà bí lọkùnrin iná fi sùn eléyìí wọn ni gbogbo ọmọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó kó obìnrin ni wọn gbogbo ń ti ń jẹ́rìn oríire wọn kó sojú ẹ̀mí àwọn ọlá ànábì muhammad ó ti rí bí àti gbogbo ẹnì kọ̀ọ̀kan wa náà láàwọ́ lọ́wọ́dá kò wọ́dá àfáàwá àfáàwá kò lè ké fìlè ẹni tọ́lọ̀ fi ra ètè kálukú bá gbúdù sí bàbá àkọ́ níbù ṣe àgbẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ṣe nu ẹ bá lórí bàbá àkọ́ lórí. Àfáà ni ẹ̀yin ẹ̀ máa ṣe púrọ́gàmù. Wọ́n wá dòkó bákan wá sí àwòṣe mọ̀nà tọ́lọ̀ fi ẹni kálukú nù. Bẹ́ẹ̀ bá fáfá mi máìkì tó bá bẹ́ẹ̀rẹ̀ ọ̀rẹ́ ni àfẹ́ ìdàgbọ̀ sí máìkì rẹ̀. Àwọn ìyá ti dáwọ́ ọlọ́run pé dádùn àfọwọ́gbà púpọ̀ ọ̀làdá hawlawala kùwọ́ta ilà bìlà iláàdúrà ọ̀bí tani ó bá yẹn tani fún máìkì kejì ara maka tó bí muhammad ibẹ̀ náà ló dàgbà tó wọn ni ó kàn mí mo ní fara maka sọ̀rọ̀ mi. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi ta'ala wa barakatuh. Akoko na ki Allahun oba ti o ni ohun ti o ni jo ohun. Allah. Gbogbo ti ta lati bi omo eniyan to ba jo ohun lere. Emi lo wa di di ohun. Alekun yonu Olorun ti o koja ki device to calculate e Olorun ba se bo ga gba Nabi Muhammad sallallahu alaihi wasallam awon sahaba re ati awon ma jiyawo Olorun ko yonu si gbogbo won amen ba wa je ni Olorun ti won ti lo won ba bori ji won amen awon afa ti won ko wa ni keu ti an bi ke won san fa ni ba Sheikh Adam Abdullah Laluri baba wa Sheikh Kamalu Baba Sheikh Yusuf Al-Arbaji Allah ko ba yo nisi gbogbo won amen Alifa gbogbo won Allah ma jowo da mu amen ko ba baba wa ti won ti lo Allah ko ba yo nisi won amen awa fi albaraka ti won o fi ki alfa mi Sheikh Abdul Jalil Ballo sallam wa rabbi ya ba nabi jibai la ni sallam ya yen ti ba rojo bi eyan fi le yin to ba wa nu to pe wa nu Abi tọ́lọ́run rí lára nẹ́bì sallallahu alaihi wa sallam tó fi kéde rẹ̀ báwùjá tí wínà gbogbo ààyè gbogbo ọlá àti ipò tọ́lọ́run kó fà nẹ́bì sallallahu alaihi wa sallam gbogbo jẹ́ nẹ́bì ọlọ́run ni wọ́n tọrọ rẹ̀ àmọ́ ọlọ́run ní rárá ẹni tó ní ayé náà ń bọ̀ nígbà tó bá dé ẹ̀yin náà padà dọ̀mọ́kí ẹ̀.
ọlọrun wọ la ohun tó rí lára nẹbi sallallahu alayhi wa sallam tó fi ṣe nẹbi bẹẹ sallallahu alayhi wa sallam bàbá wa gba almisiri fadamallahu ọlọrun wọ la nẹbi ọlọrun ní jẹ máa padà síbú amina ẹ dábẹjà sí amí allahumma amí bí mo ti wà yí mo ń lé dìtà jòdì ó sì ti tó àmọ́ bàbá tí wọ́n bí mi Sheikh Suleiman Sodi ọlọ́pọ̀ àṣẹ wọ́n ní iṣẹ́ tó mọ̀ wọ́n wọ́n ní gbogbo bí ọba ti rí àlùfáà wà lẹ́mísírí ọ̀gbọ́dọ̀ mọ́ mọ̀ pọ̀ rí mi ìgbà tí mo wá mọ̀ wọ́n mo wá rí i pé àṣẹ tí bàbá mi ń wí bó ti rí nu bàbá gbogbo bíi tí ẹ bá wà pátá àwa náà wà ń bẹ ọlọ́run ní jẹ́ ṣìṣe ẹ dákun bá wọn ṣe ámì bàbá wa gbà ní tí wàá wí fún yín ní alẹ́ yìí ó ti dàárọ̀ lọ́dọ̀ àwọn ilé ìbò ó bẹ́ẹ̀ jọ ìpè tó bá jẹ́ pé lọ́dọ̀ rẹ wọ́n mú a jẹ́ pé wọn là ní ìyàrá ìròdànù tó à ní yẹn ṣe ṣùgbọ́n tó bá ju àdúrà ó yẹ kọ́ ọmọ yìí bíbí tèmi náà wà lọ́wọ́ bàbá wa gba Sheikh Muhammad Kabir Al-Misri ó kọ yín fúyẹ́ lẹ́nu wa ó rí ilé èèyàn bá ti tó lórúkọ rẹ ó ṣe fúyẹ́ lẹ́nu ẹ wà nabi Muhammad sallallahu alayhi wa sallam ẹ bá bá pè àbí ká máa ní ọ̀gá ńlá àgbà ọ̀gá àgbà àmọ́ tí ẹ bá ní Muhammadu ajẹ́ pé àbí bọ̀dá Muhammadu lẹ́yìn lọ pé o kò sí bọ̀dá nabi yàrá ọlọ́wọlá nabi sallallahu alayhi wa sallam gbogbo ńtọ́lọ̀ ń ṣe fún yín lórí ọlọ́wọlá àwọn kan tí ọlọ́run ti ṣe fún tí wọ́n padà fi pìtàn nínú ayé ọlọ́run ní jẹ́ pìtì ń pìtàn fún ẹ dábẹ̀já sí ámì bí ẹ bá ti wá wà yìí àwọn kan ń ba yín jẹ bẹ́ẹ̀ sì iná tó ń ba yín jẹ èmi wà wí lálẹ́ yìí tí wọ́n bẹ pẹ̀lú wọn bẹ́ẹ̀ ni wọ́n sì tó ń bà wọ́n jẹ́ lẹ́yìn bó ti rí nu sí arímẹ èmi wà wí lálẹ́ yìí kí àwọn náà jọ wí ọba wa gba Al-Misri ẹ wọ́n ń ba yín jẹ́ wọ́n ń ba yín jẹ́ yóò padà bàjẹ́ fún wọn ni. wọ́n ń ba yín jẹ́ wọ́n ń ba yín jẹ́ yóò padà bàjẹ́ fún wọn ni. kò jọra wọn. bẹ́ẹ̀ni méjì ni wọ́n ń ba wọn jẹun. ẹ wọ́n ń ba yín jẹ́ bẹ́ẹ̀ni wọ́n tún ń ba yín jẹ́ yóò padà bàjẹ́ fún wọn ni. wọ́n ń ba yín jẹ́ wọ́n ń ba yín jẹ́. sebi akóòsì la wíwù. akóòsì lọ. èyí wàá wí tọ̀tọ̀. báwọn tí wọ́n tẹ̀. wọ́n bá yín ṣe wọ́n tó ń bá yín ṣe. bẹ́ẹ̀ yóò padà jù ṣe fún wọn ni. wọ́n bá yín ṣe wọ́n bá yín ṣe yóò padà jù ṣe fún wọn ni. wọ́n bá yín ṣe wọ́n tó ń bá yín ṣe yóò padà jù ṣe fún wọn ni. wọ́n bá yín ṣe wọ́n bá yín ṣe yóò padà jù ṣe fún wọn ni. yóò padà jù ṣe tọmọtọmọ yóò padà jù ṣe fún wọn ni. yóò padà jù ṣe tayataya yóò padà jù ṣe fún wọn ni. wọ́n bá yín ṣe wọ́n bá yín ṣe yóò padà jù ṣe fún wọn ni. wọ́n bá yín ṣe wọ́n bá yín ṣe yóò padà jù ṣe fún wọn ni. bí a ti náà tẹ̀lé ká láyé ọ̀la ọ̀la bí a ti náà tẹ̀lé ká lọ́wọ́ sára.
Masala la rabu kawa na hawa Ina shana ya kawa Wala kutu sani chesa kwa kumbi Mwati ya nabuku wa Aba imamu Wala wati ya rimbe Ati damizuri Wala sadi ya dan nebu wa hawa Ayuhi salam A'udhu billahi mina shaitani rajim Bismillahirrahmanirrahim Kabo وما منع الناس أن يؤمنوا إذ جاءهم الهدى إلا أن قالوا أبعث الله بشرا رسولا قل لو كان في الأرض ملائكة يمشون مطمئنين صلى الله عليه وسلم لنزلنا عليهم من السماء ملاكا رسولا قل كفى بالله صلى الله عليه وسلم كفى بالله شهيدا بيني وبينكم صلى الله عليه وسلم إنه كان بعباده خبيرا بصيرا كوسينتي لبنبيكا صلى الله عليه وسلم أفنك يا أوكان léyìn olè fa nabi gba lọwọ ọlọrun ẹ lèmi ni ona laga ọlọrun allah aga tọlọrun joko si ti fi jọlọrun ti fi pàṣẹ ọlọrun oni kanlẹ le tori eba allah aba gbogbo nkan yoku ọlọrun mu gun anabi sallallahu alayhi wa sallam muhammadu lobun gbogbo n tó dára ti ń wuyan Muhammadu lobo Kadali amula, usallu ala Muhammad. Kadali amula, usallu ala Muhammad. Wala tajruki Rasulallah yawman. Baba Nabi Anjata. Baba Mama. Baba mama mase fimo majusi leni kakaka o sin kodo asala tufu ohamba o sin kodo asala tufu ohamba ije lo meko dunima muwa umatu dada Muhammad,
سيروبا باوا المسيري أوكو أنا بسنة إكتابتو ولا تحاسدو صلى الله عليه وسلم إكتابتو ولا تحاسدو ولا تحاسدو إلي ناومي باوا بيت ولا لي الله ولا ستين بنو ليلة القدر آمين يلوه باوا وانا توي أكتان وما رجوع ببين تنوي إمي ساندو نموني كومي ذاك باني دان درجة منزون الله قومي ذاك باني دان درجة منزون الله Yeah.
ajo se kodo won ba ya se won ba se yo ba da ju se fun ni ba ma se ba do ya ma se o wa ku lodo won tun wa pada lo be ni to fun le ko le ro re se
Amen.